èmi ò gbowó kírìmù lọ́wọ́ ọkọ mi rí. Ọmọ yẹn ló máa wá gbowó kírìmù, ó máa kọ lẹ́tà wá. Tá a bá ti ń lọ sílé ọkọ gẹ́gẹ́ bí obìnrin, ká kọ́kọ́ ní nípinnu wípé bí mo ṣe ń lọ sílé ọkọ yìí, mo fẹ́ lọ dúró, mo fẹ́ lọ jókòó. Ìyá ọkọ lè jẹ́ ìpèníjà, ẹbí ọkọ lè jẹ́ ìpèníjà, kò sí ibi tí ìpèníjà ò sí lè wá sí ayé, ṣùgbọ́n síbẹ̀ tá a bá ti ní nípinnu wípé bí mo ṣe ń lọ yìí o, mi ò ní ṣí kúrò níbẹ̀. Táíwò Ọ̀rẹ́olúwa Adémọ́lá, agbègbè tá a wà ní College Christian. Ó sì ti kù díẹ̀ ó pé 40 ọdún tí mo ti wà nínú ìgbéyàwó. Tá a bá ti ń lọ sílé ọkọ gẹ́gẹ́ bí obìnrin, ká kọ́kọ́ ní nípinnu wípé bí mo ṣe ń lọ sílé ọkọ yìí, mo fẹ́ lọ dúró, mo fẹ́ lọ jókòó. Torí pé kò sí ní Bíbélì gan ní nínú ayé a ó ní ìpọ́njú, ṣùgbọ́n ká tújú ká nítorí pé òun ti ṣẹ́gun. Ìpèníjà máa wá o, ìyá ọkọ lè jẹ́ ìpèníjà, ẹbí ọkọ lè jẹ́ ìpèníjà, kò sí ibi tí ìpèníjà ò sí lè wá sí ayé, ṣùgbọ́n síbẹ̀ tá a bá ti ní nípinnu wípé bí mo ṣe ń lọ yìí o, mi ò ní ṣí kúrò níbẹ̀. Ìpinnu yẹn òun lọ́lọ́run máa tì lẹ́yìn àti àdúrà tá a fi máa ráàyè jókòó. Ó rí bẹ́ẹ̀ látàrí ìyá ọkọ, ṣùgbọ́n síbẹ̀ nítorí pé ìpinnu ti wà, torí pé ogun tí òbí ènìyàn bá dojú kọ, àwa gẹ́gẹ́ bí obìnrin, ẹ jẹ́ ká máa rán àwọn ọmọ wa létí wípé tí wọ́n bá ti ń lọ sílé ọkọ, ogun máa wáyé. Ṣùgbọ́n tí wọ́n bá ti ń lọ, ẹ jẹ́ ká máa jẹ́ obìnrin tó máa wò pé tẹ́ bá ti délé ọkọ, tí wàhálà bá ti dé, kúrò níbẹ̀ ni o. Ayé sùúrù lérè ti kúrò, ayé Ọlọ́run ṣògo. Ká jẹ́ obìnrin tó máa fi ọkàn wọn máa balẹ̀ pé ibi tó ń lọ yẹn tó bá ti ní ìdojúkọ, Ọlọ́run á tì ẹ́ lẹ́yìn, á sì ràn ẹ́ lọ́wọ́. Ìyẹn tí ẹ pọ̀ tí ò ṣeé fẹnu sọ. Mo rántí nígbà tí mo kọ́kọ́ wọnú ìgbéyàwó, lára àwọn ọmọ sisi tó wà nínú pásèjì tá jọ ń gbé, ọmọ kan máa ń dìídì wá. Èmi ò gbowó kírìmù lọ́wọ́ ọkọ mi rí. Ọmọ yẹn ló máa wá gbowó kírìmù, ó máa kọ lẹ́tà wá. Tó bá ti kọ lẹ́tà fún ọ̀rẹ́ ọmọ tó wà nínú ilé gẹ́gẹ́ bí obìnrin, á fún ọkọ mi á gbà, ọkọ mi á sẹ́ndì owó fún. Ẹ jẹ́ mọ̀ páyé ìgbà yẹn hand to hand ni, kò sí pé bóyá máa pè ẹ́ o, á fún lówó. Ọjọ́ tí mo mọ̀, mo mú ìwé yẹn tí mo fi hàn ọkọ mi báyìí, ó ní nígbà yẹn ńkọ́, ó ní ṣó wọnú orí bẹ́ẹ̀dì mi ni, ìyẹn kékeré ni. Ẹni tó jù mí lọ, ọkọ mi fẹ́, tó lè rà mí pa jẹ gan, ọkọ mi fẹ́, tí mo bímọ tó tún wá síbẹ̀, tó tún fún mi lówó. Tó bá sọ wípé ojú rí, ṣùgbọ́n gbogbo ohun tí ó wù kí ojú rí, tí obìnrin bá ti ń lọ sílé ọkọ, tó bá ti ní ìpinnu wípé gbogbo challenges tí ń bá dojú kọ, màá dúró, Ọlọ́run á ràn lọ́wọ́. Ìmọ̀ràn tèmi lè gba ìyá ọkọ ni wípé, ìyá ọkọ ni wípé tọ́mọ bá bímọ, tó bá ṣe àárín ọ̀sẹ̀ ni, lọ kúrò níbẹ̀. Ó pẹ́ tán wọ́n ṣèkómọ lénìí, ọ̀la ọ̀túnla, gbẹ́rù ẹ̀. Iyì ibẹ̀ ni pé ìyá ọkọ mi ń bọ̀, ìyá ọkọ mi ti lọ, ó máa ní yìdọ̀la ni. Ṣùgbọ́n tó bá ti dípẹ̀, mo fẹ́ lọ bá wọn ṣe lóṣù kan, ẹ̀yìn sùn láì ṣèlú òyìnbó, kí ló ń wá? Ṣèbọ́ ọkọ tiẹ̀ náà wà lọ jókòó tọkọ ẹ̀. Kò sáàyè wípé mo fẹ́ lọ sùn. Àwọn ọmọ mi ló ní kí n má tì lọ. Tọ́mọ ẹ bá ní kó má tì lọ, tó bá lọ bí iṣẹ́ láàrin ọjọ́ kìíní ọjọ́ kejì, gbẹ́rù ẹ o. Tó bá ti gbẹ́rù ẹ, ohun tó ń wá, àbùkù ló kù, ó sì kàn kó tó lọ. Èmi ò gbà. Tó bá ní mo jẹ́rìí ọkọ mi, kò kí ń yànlè, èmi ò gbà o. Torí wípé a ti rí oríṣiríṣi ọkùnrin tó máa sọ wípé ọmọ méjì ló ń fẹ́ látọwọ́ ìyàwó tó wà nínú ilé, tó dẹ̀ bímọ 4 síta. Ṣé ó wá jẹ́rìí ẹ̀ nìyẹn? Tí ó dẹ̀ ń sọ fún ìyàwó tìta wípé má jẹ́ kí ìyàwó tinú ilé mọ̀ àfìgbà tó kú. Ṣé irú ọkùnrin yẹn, I love you, you love me, dẹ̀ ni wọ́n jọ ń ṣe? Ọlọ́run kó ṣàfún wa ní ọgbọ́n, ìmọ̀ àti òye láti jókòó nílé ọkọ. Ṣé rí obìnrin tí ò bá ti ní ìtẹ́lọ́rùn láyé, kò rí àṣeyọrí kankan ṣe. Ìtẹ́lọ́rùn làgbóore. Gbogbo ohun tọ́lọ́run bá ti ṣe fún wa lóore, tó bá ti tẹ́ wa lọ́rùn, àṣeyọrí ó ti dúró. Ṣùgbọ́n tí wọ́n bá gbé ẹlẹ́dẹ̀ tí wọ́n gbé sínú yìnyín, tí wọ́n tún gbogbo ilé ṣe fún,
ó máa padà lọ sínú ẹrọ̀fọ̀ torí pé ẹlẹ́dẹ̀ lobìnrin mìíràn tí ò ní àṣeyọrí. Ọlọ́run kó ràn wá lọ́wọ́ kó jẹ́ aráṣeyọrí sínú ìrìn àjò ayé wa. Kò sí ìgbéyàwó tí ò ní gbèníjà ṣùgbọ́n síbẹ̀ a máa sọ fún àwọn ọ̀dọ́ wa, a tún wá sọ fún àwa gẹ́gẹ́ bí òbí wípé ìlànà wo la fi ń tọ́ àwọn ọmọ wa. Bíbélì ní tọ́ ọmọ rẹ ní ọ̀nà tí ó rìn, tó bá dàgbà tán kò ní lè kúrò níbẹ̀. Tá a bá tọ́ ọmọ ní ọ̀nà tí ó rìn, táwa fúnra ara wa tí ò ń ṣe pé mo dé nìsín mo rán ọmọ mi ó yá lọ bá mi gbowó wá lọ́wọ́ dádì lágbájá, tó bá di pé ó dàgbà òun ní òní rìn ní ìlànà yẹn. Ṣùgbọ́n ọmọ tó dé lálẹ́ bàbá ẹ̀ wà nínú ilé, dádì lágbájá lọ bá mi bá dádì lágbájá lọ gbowó, ó ti tọ́ lọ́nà tí ó rìn o. Ká má ṣì àwọn ọmọ wa darí kí wọ́n lè rìn lọ́nà tá a fẹ́, kọ́lọ́run náà kó lè tọ́ ìrìn àjò ayé wọn. Orúkọ mi ni Táíwò Ọrẹolúwa Adémọ́lá.